ẹ̀rí inú ìpọ́njú tí a wà. Jerúsálẹ́mù di ahoro, iná ti jó ẹnu ibodè. Ẹ jẹ́ kí a tún ìgànná rẹ̀ ṣe, kí ìtìjú kúrò lórí wa. Ẹ jẹ́ kí a kọ́ Jerúsálẹ́mù, ká sì gbáradì fún gidi. Ẹni bá fẹ́ re Jerúsálẹ́mù, ó dá mi lójú yóò jẹ níbẹ̀. Kò sóhun tó ṣe tí kò lè rí rárá, kò sóhun tó ṣe tí yóò pàdánù. Tètè gbọ́, ó yá ká tún kọ́. Ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀, ká fi tún odi tó ti wó mọ́. A ò lè kọ́ di nínú ọ̀tẹ̀, a ò lè kọ́ nínú ìjà rárá. Pẹ̀lú ìfẹ́ tó dájú la ó fi kọ́. Ìfẹ́ pàtàkì ló yẹ ká ní, láti gbé ohun tó ti wó ga. Ká ní ìfọwọ́sowọ́pọ̀, ká fi tú odi tó ti wó mọ́. Odi búburú ayé wa ní ẹsẹ̀, ẹ jẹ́ ká wó wọn palẹ̀ pátápátá, kí iyè ńlá lè dé bá wa. Ẹ̀gbọ́n náà ipa wo lẹ ti kó láti fi gbé ìjọ Ọlọ́run ga? Ẹ ti rí owó òótọ́ sọnù nínú ìjọ Ọlọ́run. Kí ni a ó ti ṣe yìí sí o? Ó yá ká tún kọ́. Orílẹ̀-èdè wa fàbójútó, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ẹ dìde. Gbogbo wa ló yẹ ká máa gbàdúrà láti tún ìpìlẹ̀ tó ti wó mọ́. Gbígbà